The time is 6 o'clock from Melody 107.7 FM. Here is the news and reports read by Hameedah Aregbe. First, the headlines. Presidential aids to begin community engagement drive across 6 geopolitical zones in the country. From the southwest region, many injured as fire got filling station in Lagos. In business news, Minister of Finance says reversing fuel subsidy will be tough for Nigeria. And in sport, Nigeria's relay team crashes out of 2024 Olympics game. Now the news in detail. As part of efforts to cascade down all the different government policies and programs to the populace, President Bola Tinubu has given his nod to the Presidential Community Engagement Initiative with a mandate to all presidential aides to engage with the citizens directly. This was revealed today in a statement by the head of media of the Presidential Community Engagement Office, Mrs. Seun Ajayi. She said following the president's recent national broadcast, a wave of discussions has emerged on the need for the administration to engage with the members of the public through its appointees on policies, projects and programs. According to her, the whole idea is to strengthen the relationship between the government and its citizens and the newly established Presidential Community Engagement Office, a crucial bridge between the federal government and local communities in Nigeria. The Nigerian Air Force has said the air component of Operation Adinkai has destroyed terrorists' improvised explosive device factory in Gaza, a location deep in the Mandara Hills in Borno. This is contained in a statement by the Director of Public Relations and Information of the force, Edward Gaboit, in Abuja today. Gaboit said that the air interdiction was a sequel to the recent attacks on innocent civilians in the state using IEDs and suicide bombers. He said airstrikes were conducted on the 2nd of August following intelligence which revealed the sighting of a possible IED factory and storage area for other logistics. The Department of State Service (DSS) has refuted reports claiming that its officers had raided the headquarters of the Nigerian Labour Congress in Abuja. The denial came following yesterday's allegation by the Nigerian Labour Congress that the service had sent armed men to its office and that they had carted away some documents. According to the union, the operatives stormed the Labour House around 8:30 p.m., claiming that they were looking for seditious materials used for the End Bad Governance protest. However, in a response today, the spokesperson for the service, Peter Afunaya, said its personnel were not responsible for the ransacking of the Labour Union's office. The Emir of Kano, Malam Muhammad Sanusi, has condemned the destruction of property at the Kano State Printing Press by hoodlums during the nationwide protest in the state. Malam Sanusi stated this shortly after an inspection of the affected sites, including the NCC Digital Center, to ascertain the level of destruction by hoodlums. The Emir denounced the act, stating that the mission of this disgruntled element were to destroy Kano State. He emphasized the importance of taking proactive measures to protect lives and property, particularly when credible security threats have been identified. A former Deputy National Publicity Secretary of the All Progressive Congress (APC), Comrade Timi Frank, has called on President Bola Tinubu to immediately order the unconditional release of the End Bad Governance protesters detained by the police and other security forces. In a statement he issued in Abuja, Comrade Frank also urged the president to prevent further violence and the use of lethal force against peaceful protesters by law enforcement agencies. He criticized the Minister of the Federal Capital Territory, Mr. Nyesom Wike, for his antagonistic stance towards the protesters and called on President Tinubu to relieve him of his position if he continues to show disrespect towards Nigerian youth.
It's news and reports on Melody 107.7 FM. Still ahead from the southwest region, many injured as fire got filling station in Lagos. In business news, Minister of Finance says reversing fuel subsidy will be tough for Nigeria. And in sports, Nigeria's relay team crashes out of 2024 Olympics Games. We take a break now. When we come back, we'll bring you more stories. Please stay with us. Dear Lagosians, cholera is spreading in our city and it is our responsibility to curb and stop it. Protect yourself and your loved ones. When you feel any of these symptoms, diarrhea, vomiting, abdominal cramps and unusual thirst amongst others, please visit the nearest hospital to you for proper diagnosis. You can take action by maintaining a clean and healthy environment, washing your hands frequently, avoid open and contaminated food and water, as well as seek medical attention immediately if symptoms persist. Prevention is key. Let us work together to stop the spread of cholera in Lagos. Stay safe, stay healthy. Welcome back from the southwest region. A filling station located around the Obafemi Awolowo Road, Ikeja, the Lagos state capital, was razed by fire today. An explosion was heard at the station around 11 a.m. during a busy period when motorists were buying premium motor spirit, popularly called petrol. According to reports, vehicles including a gas tanker, cars, and at least a bus got burnt at the filling station. An undisclosed number of people were also reported to have sustained injury during the incident, although there were no casualties at the time of filing this report. Officials of the Lagos State Emergency Management Agency were at the scene of the incident for rescue operations, while security agents were stationed to prevent a breakout of law and order. The opposition People's Democratic Party PDP and the ruling All Progressive Congress APC in Ondo State have differed sharply over the ordering of palliative earmarked for the state by the federal government. While the PDP, through its Director of Media and Publicity, Mr. Leye Igbagbo, accused the APC-led government of ordering and reparking the rice from the federal government, the APC, through the Director of Media, Mr. Steve Otaloro, described the allegation as spurious. Igbagbo, in a statement issued today, expressed dismay that the federal government's palliative allocated to the state are yet to be shared with the people after several weeks of delivery to the state. However, APC denied the allegation of hoarding palliatives from the federal government for political purposes, describing it as a lie. It also described the allegation as baseless and malicious. In health news tonight, the immediate past chairman of the Ondo State branch of the Nigerian Medical Association, Omotayo Adeyemi Osowe, has listed insecurity, banditry and other challenges as responsible for the migration of medical personnel from the country. Adeyemi Osowe said this at the 47th Annual General Meeting and Scientific Conference of the association. He, however, said that despite the mass exodus of medical doctors and others, some have decided to remain to serve their fatherland in the health sector. Adeyemi also recommended his colleagues for their doggedness, perseverance and courage to remain and serve in Nigeria. Moving to business news, the Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun, has said it will be hard for Nigeria's economy if any administration tries to reverse the fuel subsidy removal after President Bola Tinubu's government. Mr. Edun, who spoke today via a post shared by the Special Assistant to the President on Media and Publicity, Temitope Ajayi, said any plan by other administrations to reverse forex subsidy will have to lead with the gains recorded from the two policies. He said with the removal of fuel and forex subsidy, the federal government has been able to reduce the percentage Nigeria was spending on service debt from our revenue from 98 to 61%. He said such administration would have to borrow money to run every responsibility of government, including paying off salaries or even to construct a kilometer of road.
In entertainment news, veteran Nollywood actor Francis Duru is mourning the loss of his son, Iroyin. The heartbreaking actor shared the tragic news on Instagram today, expressing his grief and love for his late son. In his emotional post, Duru described Iroyin as a champ and a lion who fought courageously. The news has come as a shock to many, especially since Duru had recently celebrated Iroyin's 15th birthday in December 2023. Friends, fans, and colleagues in the entertainment industry have flooded the actor's Instagram post and messages of condolence, offering words of comfort and support during this difficult time. Finally, sport. Nigeria had a disappointing outing in the 4x100-meter relay at the ongoing 2024 Olympic Games today. The men's 4x100 quartet of Favour Ashe, Koyinsola Ajayi, Alaba Akintola, and Usheroche Ishekiri finished 7th in Heat 1. USA won the race while South Africa finished 2nd. The women's 4x100 team also failed to make it to the final. The quartet of Justina Ekpayobeyan, Favour Ofili, Rosemary Chukuma, and Tima Godbless finished 6th in Heat 2. Just before we go, a recap of the major stories. As part of efforts to cascade down all the different government policies and programs to the populace, President Bola Tinubu has given his nod to the Presidential Community Engagement Initiative with a mandate to all presidential aides to engage with the citizens directly. From the southwest, we mentioned that a filling station located around the Obafemi Awolowo Road, Ikeja, the Lagos state capital, was razed by fire today. In business news, we brought to you that the Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun, has said it will be hard for Nigeria's economy if any administration tries to reverse the full subsidy removal after President Bola Tinubu's government. Finally, in sport, we stated that Nigeria had a disappointing outing in the 4x100 meters relay at the ongoing 2024 Olympic Games today. We have now come to the end of the news and report on Melody 107.7 FM. Security is everyone's business. Let's join hands with the relevant security agencies to secure the nation. Connect with us on all social media platforms at Melody FM 107.7. The news was compiled by Omotayo, Omotade, Adegbaye, and edited by Roland Imoyera. I am Hameedah, Aregbe. Good evening and thank you for listening. Melody 107.7 FM. Mayiku. mo kí ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn wa àsìkò iṣẹ́ òní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lámúdé láti ìkànnì Melody 107.7 FM Omotayo Omotade Adegbaye lóníròyìn yìí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti pàṣẹ fún àwọn olùdámọ̀ràn pàtàkì fáàrẹ o láti máa lọ káàkiri àwọn agbègbè mọ̀mọ́ nǹkan tí àwọn aráàlú nífẹ̀ẹ́ sí àti àwọn nǹkan tí wọ́n ń retí lọ́wọ́ ètò ìṣèjọba tó wà lórí àlééfà. Lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, ọ̀pọ̀ àwọn èèyàn farapa o nígbà tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ọmọ rárá ṣẹlulẹ̀ ní ilé epo kan ní ìpínlẹ̀ Èkó lónìí. Lórí ìròyìn okòwò àtọrọ̀ ajé wa fún tòní, mínísítà fétò ìṣúná ti ní tí ìjọba míì lórílẹ̀‐èdè Nàìjíríà bá fẹ́ padà sí sísanwó ìrànwọ́ orí epo pẹntiróòlù yóò nira o fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ìròyìn eré ìdárayá, àwọn asáré orí ọ̀dàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti já kúrò lára àwọn akẹgbẹ́ wọn tí wọ́n ń sáré
lọ́wọ́lọ́wọ́ nínú àwọn ìdíje onírúurú tó ń lọ lọ́wọ́ ní Olympics ní Paris. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí ara akitiyan ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mọ nǹkan tí ó tẹ́ àwọn aráàlú lọ́rùn àti láti tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ àwọn nǹkan tí yóò mú kí ara tu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa láṣẹ fún àwọn olùdámọ̀ràn pàtàkì rẹ̀ láti lọ káàkiri gbogbo orígun mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tí wọ́n ti ṣẹ̀wá ní orílẹ̀-èdè Nàìjíríà láti lọ mọ́ sọ káàkiri o àwọn nǹkan tí ètò ìṣèjọba rẹ̀ ní lọ́kàn láti ṣe fáwọn aráàlú bẹ́ẹ̀ sì ni ó pa láṣẹ fún wọn láti gbọ́ àròyé wọn kí wọ́n sì tún mọ àwọn nǹkan tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ ìjọba àti àwọn nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn tíjọba ń ṣe lórí àlééfà nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì fétò ìròyìn fún ìgbìmọ̀ eléyìí tí iléeṣẹ́ ààrẹ gbèǹde láti máa lọ káàkiri ọ̀hún arábìnrin Ṣeun Àjàyí ló jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn tí ààrẹ ka ọ̀rọ̀ àpilẹ̀kọ tí ó kà láìpẹ́ yìí sétí ìgbọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà onírúurú ìjókòó ìjíròrò náà ni wọ́n ṣe o tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti jẹ́ kí àwọn aráàlú kí wọ́n mọ àwọn nǹkan tí ìjọba ti gbé ṣe lórí àlééfà àti àwọn nǹkan tó ní láfojúsùn láti ṣe ó jẹ́ kó di mímọ̀ wípé eléyìí ni ó jẹ́ kí àjọṣepọ̀ tó gúnmọ́ wà láàrin ìjọba àti àwọn aráàlú bẹ́ẹ̀ sì ni yóò dí àwọn àlàfo eléyìí tí ó wà láàrin ìjọba àti àwọn aráàlú torí pé àwọn aráàlú ó láǹfààní àti mọ àwọn àfojúsùn ìjọba àwọn iṣẹ́ àkànṣe tó ń fẹ́ dágbálé bẹ́ẹ̀ sì ni ìjọba náà yóò mọ nǹkan tí àwọn aráàlú ń retí lọ́dọ̀ rẹ̀ àti àwọn ọ̀nà láti tẹ́ àwọn aráàlú lọ́rùn. Iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ ológun wọn Operation Hadinkai ni wọ́n ti lọ bá ibùba àwọn agbésùmọ̀mí kan jẹ́ tó fi mọ́ àwọn ibùdó tí wọ́n kó ohun ìjà olóró sí ní agbègbè Graza ní ìpínlẹ̀ Borno nínú àtijáde tí olùdámọ̀ràn pàtàkì fún iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà Edward Gabwet tó fi síta nílùú Àbújá ní ọ̀rọ̀ ọ̀hún ti fojú hàn dé tó sì jẹ́ kó di mímọ̀ wípé eléyìí náà ni ìgbésẹ̀ tí àwọn gbé ò lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àdó olóró eléyìí tí àwọn aṣàdó kú mọ́ra gbẹ̀mí ẹnìkan tí wọ́n ṣe ò láìpẹ́ yìí tí ó sì mẹ́mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ ní ìpínlẹ̀ Borno onílẹ̀yìn ọ̀hún làwọn ti bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ àwọn agbègbè káàkiri láti kẹ́fín ibi tó ṣeé ṣe kí wọ́n kẹ́ àdó olóró sí tó sì jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn tí àwọn kẹ́fín agbègbè ọ̀hún ní ọjọ́ kejì oṣù táwa nù rẹ̀ yìí ni àwọn lọ síbẹ̀ láti bà àwọn nǹkan àdó olóró tí wọ́n kẹ́ sí àwọn agbègbè náà jẹ́ ò kó tó di wípé yóò mọ̀ ṣọṣẹ́ láàrin ìlú. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti tako ìròyìn kan tó lùgbòrò pa ò wípé ńṣe ni àwọn ya lo olú ọ́fíìsì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó wà ní ìlú Àbújá eléyìí náà ló fojú hàn dé lẹ́yìn tí ẹgbẹ́ òṣìṣẹ́ ti kọ́kọ́ fi ẹ̀sùn kan ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé wọ́n rán àwọn èèyàn wọn wá o sí ọ́fíìsì wọn tí àwọn yòó sì wá sí ọ́fíìsì náà tí wọ́n sì ń da gbogbo nǹkan rú wípé àwọn ń wọ ẹrù tó ní ṣe pẹ̀lú ti àwọn tó fẹ̀hónú hàn tán láìpẹ́ yìí àmọ́ ò nígbà tí òun wá ń bá wọn níròyìn sọ̀rọ̀ agbọ̀rọ̀ sọ fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS nílẹ̀ yìí Peter Funaya jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tí wọ́n wá sí ọ́fíìsì ẹgbẹ́ òṣìṣẹ́ àwọn ò sì rán ẹnikẹ́ni wá sí ọ́fíìsì òṣìṣẹ́ o gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ilẹ̀ yìí bí wọ́n ti fi ẹ̀sùn náà kàn tó sì ké sí àwọn aráàlú kí wọ́n fi ti palàbà irú ìròyìn bẹ́ẹ̀. Wáyé Emir àti ìpínlẹ̀ Kano Malam Muhammadu Sanusi ti bẹnu àtẹ́lu bí àwọn tí wọ́n fẹ̀hónú hàn ti lọ bà iléeṣẹ́ ìtẹ̀wé tó wà ní ìpínlẹ̀ Kano jẹ́ lásìkò tí wọ́n fẹ̀hónú hàn káàkiri ìpínlẹ̀ náà. Malam Sanusi ló sọ̀rọ̀ yìí nígbà tó lọ ṣe àbẹ̀wò sí ọ́fíìsì àjọ tó wà fẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ sí agbègbè ọ̀hún láti mọ bí nǹkan ti bàjẹ́ sí o láti ọwọ́ àwọn ọmọ ráìsà tí wọ́n ní wọ́n yabo agbègbè ọ̀hún. Emir ọ̀hún ló bẹnu àtẹ́lu bí àwọn èèyàn ọ̀hún ti bà gbogbo àwọn dúkìá ìjọba àti àwọn dúkìá tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ sí ìpínlẹ̀ Kano jẹ́ ò wọ́n àtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó láti tọpasẹ̀ àwọn tí wọ́n hùwà láabi yìí ò kí wọ́n sì fi mú wọn kàtà òfin torí pé eléyìí ni ó jẹ́ ẹ̀kọ́ fún irú àwọn èèyàn tí ó ṣeé ṣe kí wọ́n wu irú ìwà bẹ́ẹ̀ lọ́jọ́ wájú. ní báyìí náà o ẹni tó ti fìgbà kan rí wà gẹ́gẹ́ bí igbákejì akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú APC Comrade Timi Frank ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìfẹ̀hónúhàn tán tí wọ́n fi páńpẹ́ ọba gbé wọn lẹ̀ ní kí amọ̀sá kí wọ́n mọ̀ lọ láyọ̀ àti àlàáfíà ara. Nínú àtẹ̀jáde eléyìí tó fi síta ní Comrade Frank ti rọ ààrẹ Bọ́lá Tinubu láti yé lu ọwọ́ ipá fún àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ torí pé ẹ̀tọ́ wọn ni o láti gòlè irú ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀. Bákan náà ni Frank tún bẹnu àtẹ́lu mínísítà tó wà fọ́rọ̀ olúùlú ilẹ̀ yìí Nyesom Wike fún ọwọ́ ipá eléyìí tó lò fún àwọn olùfẹ̀hónúhàn náà tó sì ké sí ààrẹ Bọ́lá Tinubu wípé kó yọ Nyesom Wike ń pò rẹ̀ tó bá jẹ́ pé irú ìwà báyìí ni ó mọ̀ wù
sí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń gbọ́ láti ìkànnì Melody 107.7 FM. À ń padà bọ̀ láìpẹ́. Ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Èkó, àrùn onígbá méjì ń ràn káàkiri àgbègbè wa. Ojúṣe wa sì ni láti dènà rẹ̀ kó má bàa máa ràn bí iná ọyẹ́. Dáàbò bo ara rẹ àtàwọn tó súnmọ́ ọ. Bí ẹ bá ń rí àwọn àpẹẹrẹ tàbí àwọn àmì yìí bíi ìgbọ̀nsẹ̀ gbuuru, èébì, inú rírun tàbí òǹgbẹ àbáàdì bá ń gbẹ ọ́, yára tètè lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Ẹ má gbàgbé o wípé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ ti borí ooru. Ẹ jẹ́ ká tún àyíká wa ṣe, ká máa fọ ọwọ́ wa lóòrèkóòrè, ká sì ṣọ́ra fún irú oúnjẹ àti omi tá a máa mu, kí a sì tún lọ sí ilé ìwòsàn tí àwọn àpẹẹrẹ náà bá dáwọ́ dúró. Àrùn onífilé wa ṣe bùgbé o. Akínyìn káàbọ̀ padà. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa ń tẹ̀síwájú. Lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná mọ̀ọ́rára ṣẹlẹ̀ ní ilé epo kan tó wà ní agbègbè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Road Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lónìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi ojú hàn dé, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ lọ́wọ́ aago 11 ọ̀sán nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ilé epo ọ̀hún láti ra epo bẹntiróòlù. Gẹ́gẹ́ bí ìròyìn tún ti fojú ẹ̀ hàn dé, wọ́n ní àwọn tí wọ́n fẹ́ ra epo tó fi mọ́ ọkọ̀ agbépo àti àwọn ọkọ̀ kéékèèké míì ló jẹ́ pé iná ò ká mọ́bẹ̀ tó sì jó wọn gúrúgúrú. Ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ pé wọn ò lè fìdí ẹ̀ múlẹ̀ iye àwọn èèyàn tí wọ́n farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n gbogbo ìgbà tá à ń kó ìròyìn yìí jọ wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Àmọ́ ṣá o, àwọn òṣìṣẹ́ àjọ tó ń dènà ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wà ní agbègbè ọ̀hún láti fẹsẹ̀ àlàáfíà rinlẹ̀ àti láti lè dóòlà àwọn èèyàn tí wọ́n nílò láti dóòlà nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àtẹgbẹ́ òṣèlú All Progressive Congress ní ìpínlẹ̀ Ondo làwọn méjèèjì ti bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn lórí ọ̀rọ̀ ìrẹsì eléyìí tí ìjọba àpapọ̀ kó ránṣẹ́ sí ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú PDP láti pàṣẹ olùdarí ètò ìròyìn wọn ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Lẹ́yẹ Ìgbàgbọ́, ló fẹ̀sùn kàn wípé ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo ń ṣe ni ó gba ìrẹsì ọ̀hún tí wọ́n ń tún rọ sínú àpò míì tí wọ́n sì ń lẹ́kọ̀ọ́ míì mọ́ lára. Àmọ́ tí ẹni tó jẹ́ agbòròsọ fẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún, Steve Ọ̀tálóró, jẹ́ kó di mímọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ìgbàgbọ́ nínú àtijáde tó fi síta jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́ ò wípé látìgbà tí ìjọba ti fi ìrẹsì náà ránṣẹ́ ń ṣe ni ìjọba ìpínlẹ̀ náà ṣẹnu múrẹ̀ ò tí ò sì sọ nǹkan kan nípa ìrẹsì ọ̀hún, àti pé àwọn kẹ́fín wípé wọ́n fẹ́ lo ìrẹsì náà láti pín lásìkò ètò ìdìbò ni. Àmọ́ ẹgbẹ́ òṣèlú All Progressive Congress tako ìròyìn náà pẹ̀lú àlàyé ò wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni ìròyìn ọ̀hún, àti wípé ẹ̀sùn náà kò lẹ́sẹ̀ ńlẹ̀ tó sì ké sí àwọn èèyàn wípé kí wọ́n gẹ fìlà mọ́wòbẹ̀ sí ẹ̀sùn ọ̀hún. Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ìlera, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn òyìnbó ẹ̀ka rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ondo, Ọmọṣẹ́yìn Adéyẹmí Òṣòwẹ̀, ni ó ti sọ di mímọ̀ wípé ètò ààbò tó mẹ́ẹ̀, ìdígunjalè, ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn míì papọ̀ ìdí o tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlétò ìlera fi ń forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ wáṣẹ́ lọ sílẹ̀ òkèrè. Adéyẹmí Òṣòwẹ̀ ló sọ̀rọ̀ ohun di mímọ̀ níbi ìpàdé àwọn onímọ̀ ìṣègùn òyìnbó ẹlẹ́ẹ̀kẹtàdínláàdọ́ta rẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Níbẹ̀ ló ti wá ní bí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń lọ tó àwọn kan sì ní lọ́kàn láti dúró sí ilẹ̀ bàbá wọn láti mú kí ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè kó rú gọ́gọ́ sí i. Ọgbà bẹ́ẹ̀ náà ló tún wá kí wọn ò tó lù wọ́n lọ́gọ̀ ẹnu fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ìròyìn okòwò àtọrọajé wa fún tòní, mínísítà tó wà fétò ìṣúná lórílẹ̀-èdè Nàìjíríà Wálé Ẹdùn ti jẹ́ kó di mímọ̀ pé yóò nira fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ètò ìṣèjọba kankan bá ń gbà á lérò wípé yóò padà sí ní mọ́ sanwó ìrànwọ́ orí epo bẹntiróòlù lẹ́yìn tí ètò ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu ti kéde rẹ̀ wípé a ò san mọ́. Ẹdùn ló sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ láti pàṣẹ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ fétò ìròyìn Tèmítọ́pẹ́ Àjàyí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé bí ìjọba kankan bá tiẹ̀ jẹ́ lẹ́yìn ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá wà rò lọ́kàn láti padà sí sísan owó ìrànwọ́ orí epo bẹntiróòlù, ní ìgbésẹ̀ ọ̀hún yóò bú lọ́wọ́ o
torí pé yóò ṣe àkóbá tó pọ̀ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní níbi tó burú dé o ètò ìṣèjọba àwọn yóò nílò láti ya owó láti máa ṣe gbogbo nǹkan ni ò débi wípé yóò ya owó láti san owó àwọn òṣìṣẹ́ àti wípé àti ṣe iṣẹ́ ojú ọ̀nà gan yóò nira fún irú ètò ìṣèjọba bẹ́ẹ̀ torí pé yóò nílò láti máa ya owó láti fi gbọ́ gbogbo bùkátà rẹ̀ ní tó bá gbà lérò láti bẹ̀rẹ̀ sí ní san owó ìrànwọ́ orí epo bẹntiróòlù. Lágbo ìròyìn amúlùúdùn gbajúgbajà òṣèré kan o Francis Dúró ti kéde ikú ọmọ rẹ̀ ọkùnrin Ifeanyi Dúró. Gẹ́gẹ́ bí ìròyìn ti fojú hàn dé o òṣèré ọ̀hún ló kéde ikú ọmọ rẹ̀ lónìí lórí ìtàkùn ayélujára Instagram rẹ̀ tó sì fi ìfẹ́ rẹ̀ hàn sí ọmọ rẹ̀ tó kú ọ̀hún eléyìí tó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí akọni ọmọ tó sì jà fitafita fún ẹ̀mí rẹ̀ nígbà tí ó wà lókè pẹ̀. Ìròyìn ikú ọmọ ọ̀hún ló jẹ́ ìyàlẹ́nu sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàápàá jùlọ bó ti jẹ́ pé nínú oṣù kejìlá ọdún tó kọjá ni wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 15 fún ọmọkùnrin náà. Ẹbí ará ọ̀rẹ́ àti àwọn akẹgbẹ́ rẹ̀ nídìí eré orí sinimá alágbéléwò ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kí olórí ìtàkùn ayélujára Instagram tí wọ́n sì ń gbà ládùúrà pé kí Ọlọ́run kí ó bu òróró òtura sí ojú ọgbọ́n rẹ̀ nírú àkókò yìí. Ká tó mọ́ lọ lórí ìròyìn eré ìdárayá. Àwọn agbábọ́ọ̀lù àwọn ikọ̀ eléré bọ́ọ̀lù àti eré ìdárayá láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún bá ìjákulẹ̀ pàdé o nígbà tí àwọn ọkùnrin tí wọ́n ń sá eré ẹlẹ́ni mẹ́rin onímítà 100 wọn ò lè fakọyọ láàrin àwọn akẹgbẹ́ wọn nínú ìdíje Olympics eléyìí tí ó sì ń lọ lọ́wọ́ ní Paris. Àwọn ọkùnrin ẹlẹ́ni mẹ́rin ọ̀hún tí wọ́n sá eré onímítà 100 Favour Àṣẹ Kányìnsọ́lá Àjàyí Àlàbá Akíntọ́lá àti Uforíṣẹ́ Ìṣẹ́kiri ni wọ́n ní àwọn èèyàn wọn ṣe ipò kẹrin láàrin àwọn akẹgbẹ́ wọn. Wọ́n ṣe ipò keje láàrin àwọn akẹgbẹ́ wọn nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ipò kínní tí orílẹ̀-èdè South Africa ṣe ipò kejì. Lágbọn àwọn obìnrin ẹlẹ́ni mẹ́rin tí wọ́n sá eré fún kìlómítà 100 àwọn náà ń ṣe ni àwọn náà láǹfààní láti dé àṣekágbá o nígbà tí àwọn obìnrin ọ̀hún wọ́n ṣe ipò kẹfà láàrin àwọn akẹgbẹ́ wọn. Ká tó mọ́ lọ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí. Àmúwá fún yín pé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ti fún àwọn olùdámọ̀ràn pàtàkì rẹ̀ láṣẹ láti lọ káàkiri orígun mẹ́fẹ̀ẹ̀fà orílẹ̀-èdè Nàìjíríà lọ́mọ gbọ́ àwọn àròyé àwọn aráàlú bẹ́ẹ̀ sì ni ó yẹ kí wọ́n fún àwọn aráàlú gbọ́ àwọn nǹkan tí ìjọba tó wà lórí àlééfà tí wọ́n ń gbé ṣe láti mú kí ara tù wọ́n. A sọ fún yín lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀pọ̀ àwọn èèyàn farapa o nígbà tí iná ọmọ òrárá ṣẹlulẹ̀ ní ilé epo kan tó wà ní agbègbè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Road Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lónìí. Lórí ìròyìn okòwò àtọrọ̀ ajé wa fún tòní mínísítà tó wà fétò ìṣúná lórílẹ̀-èdè Nàìjíríà Wálé Ẹdùn ti ní yóò nira fún ètò ìṣèjọba fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ètò ìṣèjọba kankan bá gbà á lérò wípé kí òun máa san owó ìrànwọ́ orí epo bẹntiróòlù padà lẹ́yìn tí ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ti sọ wípé a ò san mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lórí ìròyìn eré ìdárayá a sọ fún yín wípé àwọn eléré ìdárayá tí wọ́n ń sá eré orí ọ̀dàn ẹlẹ́ni mẹ́rin onímítà 100 fún orílẹ̀-èdè Nàìjíríà fìdí rẹmi láàrin àwọn akẹgbẹ́ wọn nínú díje sísá eré ti Olympics eléyìí tó ń lọ lọ́wọ́ ní Paris. Èyí ló pin ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa fún ti ìrọ̀lẹ́ òní ní ìkànnì Melody 107.7 FM ẹ̀yìn ìyẹn wẹ́mọ̀jà gbàgbé wípé ètò ààbò ojúṣe tèmi tìrẹ ni ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìtàkùn ayélujára wa @Melody FM 1077. Roland Ìmọ̀yẹ̀rà lólóòtú ìròyìn tẹ́ gbọ́ tán yìí. Omotayo Omotade Adegbaye ló kà sí ti ìgbọ̀nyìn yòókù tó di aago 9 àṣálẹ́ òní nígbà táwọn ọmọ tuntun wá ní yàrá àròyìn wa lédè Yorùbá títí ìgbà ọmọ kí yẹn kú ìrọ̀lẹ́ ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa. Melody ti dóde ẹ pé kí n gbọ́. Melody. Àìrẹ̀sùn mélòó ni òjá mọ̀ sọ ẹlẹ́kọ̀ọ́ àìrẹ̀sùn mélòó nìbọn ni òjá mọ̀ sọ alámọ̀lá àwọn tí a mọ̀